Nígbà tí mò ń jẹun láláì lẹ́ran ẹnìkankan ò rí mi. Ní báyìí tọ́lọ́run ọba wò mí. Ajé tí abúgbàjẹ́ lénìí, àdúpẹ́. Kọ́lọ́run jẹ́ kí a títà sí ni. Grandaughter. Eo. Mo mọ́lọ́run bẹ̀ ọ́. Mọ̀ wí iyọ̀ sí nílé. Mo sàn ti gbé ráìsì léná. Jọ̀ọ́ fún mi ní ìlú ẹyọ kan yóò bá ti di ìrọ̀lẹ́ ọ̀la. Mọ̀ sanwó pọ̀. Grandfa, sẹ́rí lénìí, ètàwé ń pa. Owó rèé ọjà rẹ̀ ni. Ìhàn yìí mò ń kó ọjà lọ́dọ̀. Ṣé sítórì lẹ fẹ́ jẹ́ kún lè mọ̀ kàkó wọn ni? Grandaughter mọ́ ní sùúrù. Ṣebí mo wí sí ọ wí mọ̀ sanwó kọ̀ ó dá bá mi kọ sínú ìwé. Kan pa sínú ìwé. Mo ti kọ̀wé ìwé ti kún. Ta ló mọ̀ bóyá lásọpọ̀ ayé gan lẹ gbé sérí náà? Èyí mi o. Ọ̀rọ̀ kúrò mi ni. Èrò kúrò yín o. Grandfa sẹ́rí ilé ayé ìyá ẹ̀. Vanity of vanity ni. Àdágbére kóra gan mọ́. Ó dáa ọmọ yóò ṣẹlẹ̀ torí vanity yóò dárúkọ. Jọ̀ọ́ mo mọ́lọ́run bẹ̀ ọ́ mú yọ̀ kò mí. Grandfa, ṣé mo wí iyọ̀ yìí mo fẹ́ tàkò yín lẹ́sẹ̀ yóò bá rẹ́yìn lọ fún èsì wàhálà níbẹ̀. Èmi ló dé ọ̀sán ń sọ̀rọ̀ ikú látòrọ̀. Ó tiẹ̀ ti á dáa báwọn ó ti yé mi. Ṣé rí nínú ilé ẹ̀sìn ó dàbí wí padà mọ́ ta sọ́lẹ̀ ògùn eku. Torí mo mọ̀ wí lọ́jọ́ kan ẹ gba àwọn sọ́lẹ̀ ògùn eku yéè bá ní nǹkan yẹn fẹ́ rà jẹ mọ́. Ó ti á dójú rẹ báyìí. Iṣẹ́ oríran mi ni mò ń ṣe. Grandaughter. Bó o ní? Dáadáa ni. Ọkùn gbìyànjú. Lágbára Ọlọ́run ọjà yóò ń tà ẹ́. Lágbára Ọlọ́run ó di ẹni ńlá. Grandaughter, nǹkan yìí ó á yà mí lẹ́nu wí. Ó yẹ kọjá kíkẹ́ á pọ̀ jù báyìí lọ. Grandfa, ẹ̀yin náà wí báwọn. Èrò wo ni èsòwò yé mu ṣe ni? Ìwọ kúkú á bá mi. Ẹni yóò bá sàn mọ́ wé, ó ló mọ̀ wé. Ó sì. Ó dà yẹ bá láì dí àìsí rẹ kò mí. Ọ̀sẹ̀sẹ̀ ń sọ̀rọ̀ nu. Ìmọ̀ràn yìí mo ti àfẹ́ gbà ọ́ ni wí. Ó ní ìran lóhun àpò bíi mẹ́wàá yìí mọ̀. Tó jẹ́ wíyàn bá yá ọ ní owó, yọ bá dá sọ́jà ẹ̀. Grandaughter. Ìwọ náà, ọ rí bọ́jà ẹ̀ ṣe rí. Grandfa, ọ̀rọ̀ yín ti yé mi. Dàbí mo ṣe dàlẹ́ fẹ́ sọ mí dáa. Kémi náà mọ yáwó lọ́wọ́ ọ̀rọ̀ lóhun àpò. Kí ọmọ we move close to the camera. Open your eyes. Open your tongue very well. Ọ̀rọ̀ yín yé mi. Ẹ̀yin yóò jẹ́ wí òkun yẹn jẹun ló ń hapù bẹ́ẹ̀ ṣe àì. Ṣe kékeré. Ṣé mà wí bẹ́ẹ̀ ṣe àì? Lè rìn láàrin títì kíyàn ó pè àbí pàmpè kí ọmọ gbé yìí. Owó yẹn jẹun ló ń hapù. Ó ju owó Nàìjíríà bí àbáṣà yóò jí lọ. Ọmọ ìwé alásọ̀tàn ni ọ́. Kúkú wí ọ̀ lè ṣe. Èmi á ní ti tèmi níbẹ̀. Ìgbà yìí yóò ti wọ́ọ̀kì. Grandaughter. Ó ní ẹnìkan yóò mọ pawọ́dà yìí. Iṣẹ́ ọjà títà ò ní èsì kù. Yá bá ṣe kódà Grandaughter. Nínú olówó púpọ̀. Ọ rí bí ọjà ẹ̀ ṣe rí. Ó dà o, bí èlò ní àná mi o. Ọ ní tó 30,000 lọ́wọ́. Ó nù. Mo wí àbí èwì. Mo wí ẹ̀fẹ́ sọ mí dàbí ẹ̀sìn dání. Ọyún ọjà yìí mo gbé kalẹ̀ gan yóò bá ta gbogbo rẹ̀. So tó 10,000 naira ni. Tó 10,000 naira. Ẹ fẹ́ sọ mí dá lágbàkú èèyàn bíi tiyín ni. Ẹ jọ̀ọ́ ẹ mọ́ ti gbé fídíò yìí lọ. Mo mọ̀ pé ẹ gbádùn fídíò tẹ́ ṣẹ̀ṣẹ̀ wò tán. Ẹ jọ̀ọ́ ẹ rí pé ẹ bá wa láìkì fídíò yìí. Kẹ́dẹ̀ rí pé ẹ bá wa share fídíò yìí. Ẹ dẹ̀ jọ̀ọ́ ẹ rí pé ẹ bá wa subscribe sí YouTube channel wa. Lágbára Ọlọ́run ẹ̀yin àti àwọn ọmọ tiyín náà rògòlò.